Allah
siya wa masukirihu ale olu wa ti deku ba wa lu mo ni in ta ba se mistakenly in ta ba se pelu ai makan abi je pe mo cross mo se ni abi won ta fi dama so wa ba yo mi na bi se mo kan wa to bo so wa ti wa ti wa ba ta ku ti ti won o ti be so won di role model o ti da na bi se be o ba ma baba la ta ne bi go o ta la ba te ni jama e wa gbo awon ile ni ba o ta wan ja e suna e e wa gbo suna ba o e o suna ba o ta ba ta ba je no a wa de gbo suna ba wa e wa ba ta ba wa je ra ta nu ba ta ba ba wa je se o baba wa ile ni awon na ro ba awon be se suna na awon na o gbo na na se mo sa ko awon ko lo ko lo ko ti wa la pa suna na ba na se la wa ye ko mo gbo ile ko je suna e ti ga suna e ti ga àwọn ẹgbẹ́ tí kò máa kó máa gbé ní súnmọ́ ogún bọ̀ súnmọ́ bí lọ súnmọ́ ẹni kó wù wọ́n gbé súnmọ́ àwọn ẹgbẹ́ gbà pàdé lẹ́nu ìwé káwọn jẹ́ àmọ́ràn bí mọ̀ ti mọ bí level of understanding sí mọ torí báwọn náà kọ́kọ́ bẹ̀rẹ̀ rẹ̀ kó báyìí lẹ̀ kí àyè ọkọ̀ àwọn aráǹfààní àti ilẹ̀ ìdíje owó ní pọ́lísì ó yá dúà tó yẹ ká dúró ẹ tó fi sí and then you also want to recommend you. Don't know the level. Consider what you want. Not your sheikh, not your mudir, not your khalifa, not your whatever you call it. You want to work with? Oh, what are you doing? And what about the Prophet Muhammad? I'm a new to the Rasul, I'm a new to the Prophet Muhammad. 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 I'm a new to ọláyé tí ń parí owó nínú ọlọ́run ìbí ọlọ́run ní o ìbí ọlọ́run ní tàbí láàbù ọlọ́run sọ fún ọ. ọlọ́run pé ikú tó tó ikú ló wà ilé àbúrò ti sọ fún wa alẹ́ nífẹ̀ẹ́ àmọ́ ẹgbẹ́ ọlọ́run àtẹ̀gbẹ́ ọlọ́run ní inú afọ́jú ẹ̀ tẹ̀sí bàbá rẹ̀ tẹ̀lá ìlẹ́ àtẹ̀lé àkíyà irú nǹkan wọn làwọn ẹbí ti sọ kàkà ní ìṣọ̀kan àtẹ̀lé àtẹ̀lé ìbáàdà ìjọsìn àtẹ̀lé ìrànlọ́wọ́ ìmọ̀ kọ́sì àtẹ̀lé flak irú ìwà ìwà sí àtẹ̀lé ṣùgbọ́n àtẹ̀lé ìfaradà àtẹ̀lé àmọ́lá àtẹ̀lé òótọ́ àtẹ̀lé kábídà àdàbáyà wọlú àtẹ̀lé káfà àdúgbò ọmọlù àtẹ̀lé kádàdúgbò ẹni ọmọ rò yẹ dáadáa kí gbogbo olú ọmọ òye dára sí mẹlára àgbẹ́bí ìdílé àti ẹgbẹ́ òkọ̀ṣe rẹ̀ ìwọ àgbẹ́bí àkọ̀ṣe rẹ̀ ìjẹun àgbẹ́bí àkọ̀ṣe rẹ̀ bá àgbẹ́bí ti lògbé sí ayé àkọ̀ṣe rẹ̀ àmọ́ lónìí ẹlòmíì ẹ bá wọ àwọn tí ń wò ó kọ́ṣe ayé àmúṣìmọ̀ṣì ẹlòmíì olè dáwọn ní bọ́ọ̀lù nínú ẹ̀mú kan lọ́wọ́ ìṣọ̀rọ̀ olóko rẹ̀ ẹ̀wọ̀n yìí tí wọ́n ń ta bọ́ọ̀lù tí wọ́n ń ta fẹ́rẹ́ yìí pẹ́sì ìdáhùn mi mọ̀ pàgbèsè ayé rẹ̀ pẹ́sì láàyè àfihàn ọ̀la ìjọ ìyá rẹ̀ bí ó mọ déètì ó mọ mọ́tò ọmọ iye ó tún wá mọ táìmù olóko sí ọwọ́ àárọ̀ ọ̀dà ọwọ́ ọ̀lẹ́ ó tún wá mọ ọmọ ọmọdé sí ó tún wá mọ orúkọ sínú ọ̀nà bí sí ìbá àkọ́bẹ̀ ẹ̀kọ́ àtẹ̀bí tẹ́ ń lọ sí bí mẹ́sì iye ọmọ tán bí sọ́ọ̀sì ọ̀dẹ́ látàkọ̀ ọgbà gbogbo ilé ìjọba kó láyé wà láyé ẹni tó yẹ kó lọ gbọ́ bí ríyìn bá ìdíta ilẹ̀ náà ẹ̀rẹ́ sínú ládo ó ti kó lọ sàódìó tàbí ó tún wọ́n pélì sí ìwọ àti àwọ̀ rẹ̀ ipò ní sínú ládo tí ló gbé sáyé rẹ̀ lójoojúmọ́ aláyù wọn ìwọ mùsùlùmí ohun ìgbàgbé sáyé àgbẹ̀jọ ìgbẹ̀rẹ̀ ọ̀fọ̀ àwọn ẹni tí wọ́n ti lọ ẹ wàhálà muhammadu rasulillah tó lórí kó akọ nípa islam ọ̀làyé bóyá kẹ́lẹ́ wọn bá wà mùsùlùmí wà sí ẹ̀rí ẹ̀dá bọ́ sí orí pẹ̀lú ẹ̀dẹ́jì wà ní kọ́ sọ̀rọ̀ ṣé ẹ̀ wáyé wàhálà méjì ló bá mùsùlùmí ní ẹ̀rí lẹ́nu wàhálà méjì wàhálà alákọ̀ọ́kọ́ wàhálà àwọn ẹni tí ò kí kí o ẹ̀rọ tí láti fi mẹ́sì gbogbo bó kò yẹ kó gbajẹ náà mùsùlùmí tí kò ní síríkì tí kò bá ọ̀tíṣàtọ̀ tó yẹ kó báyìí tí wọ́n gbà tó wọ̀n báyìí ẹ̀kọ́ ní òkú àtàṣùwà rẹ̀
I'm going to go to the house.
nítorí kó fẹ́ẹ́ dúró ìjà wàhálà táwọn òbí rẹ̀ bá wà nínú ọ̀rọ̀. Níṣẹ́ àwọn ń pòye àwọn ọmọ tí wọ́n máa ń bí ọmọ 18 years tí bá ti bá débí wọn jù bá bùkún fún ìgbà ara. Àwọn kẹ́yìn arúgbó náà náà àwọn ọmọ tí yín náà ti ní wọ́n fẹ́ náà jẹun wọ́n ti chat wọ́n ti send blog message sáwọn ọkùnrin ọmọ brother àwọn sister a ní agbọ́kàn tó bà wá ní jẹ́ láwọn àdúgbò àti àìní èmi èmi dábọ̀ rẹ̀ ṣe ní àwọn arúgbó náà pọ̀ sí ọmọ arúgbó náà ọmọ arúgbó náà wọ́n ṣe fọ́ra wọn lórí let us be sincere. Sunna yi nasa ku bẹrẹ ẹrọ tabi ti lọkọ labẹ mọlẹ ni gbogbo àwọn kan tí mo ń tẹni jẹ àtàwọn kan tí mo ń kó ìdọ̀tí tí mo ń kó ààrẹ bá ọkàn ó ti pọ̀ kálukú ti bọ́ sórí íńtánẹ́ẹ̀tì kálukú ti kó oríṣiríṣi kálukú ti tọ̀pọ̀ púpọ̀ àwọn akẹ́yẹ tí wọ́n ń kó dáhùn bá email wọ́n ti kó weakness bá email wa email ọ̀pọ̀lọpọ̀ ti weak ẹnu email rẹ ti jù sára ẹgbẹ́ mi ìwọ náà kọ́kọ́ bá fún ọmọ bá ló tó àwọn ọmọ tàbí sí ẹgbẹ́ bí wàhálà tó láti kóná ẹgbẹ́ sì pọ́tà ní sí ìbí wọn kún ọjọ́ ọkọ̀ tán lẹ́yìn bí ọdún kọ́lá yóò sí ní bọ́ọ̀lù yìí tí wọ́n kọ́lá yóò ṣáájú náà yóò wá sí ní bọ́ọ̀lù yìí kí wọ́n sì ní bọ́ọ̀lù ṣé ẹ máa fi ń lójà bí kó wá lé wọn náà kọ́kọ́ kó lè kó tọ̀ láti fún ìgbà tẹ́lẹ̀ tó fi ṣe iṣẹ́ ìwọ́n kì í mú sí ìbáṣe pa tẹ́lẹ̀ bó ṣe láti pọ́n ṣèbàjẹ́ pé ayé ò ti bàjẹ́ ẹwà òkú sí pé ọ̀hún tí sáàsì pọ̀ lórí tábẹ́sì lè sípa lóṣà lè tajà ààrẹ ló ń tajà wọ̀ dé lórí ṣọ̀rọ̀ ìjìdà kúra wọ́n ṣọ̀rọ̀ ìjìdà kúti wáyé tí kú jà rẹ̀ free mixing ti para wá ń di nǹkan kí nǹkan owó kí ní ìbàjẹ́ ti wá gbalẹ̀ báwọn ohun gbẹgbẹ ìgbọ́ báwọn ọ̀dọ́ tó bẹ̀rẹ̀ sí ọmọ ẹgbẹ́ bá àbúrò kò ní sọ wọ́n kẹ́ ìsíláyé ó pẹ́ abúlé ẹ̀mọ́ sí wà sí bẹ́ẹ̀ ní ẹ̀yìn lẹ́nu kọ̀ǹgà tí náà lùnà ẹlẹ́júlẹ̀ náà wíwọ̀ ní òkè níbi lágbọ́yẹ̀ òní fẹ́ kọjá ní lọ́nà bí aná pẹ́ ẹgbẹ̀ máa ń ṣe máa ń ní sí ní kò ní jẹ́ ọgọ́dún bá sọ lóṣù olóòmọ ìrìnpàdé ìdílé ìrọ̀lọ́ bí àwọn ọmọdé ọkọ̀ ẹ̀jẹ̀ ẹ̀jẹ̀ ìrìnpàdé báwọn ẹ̀jẹ̀ ìrọ̀lọ́ kọ́ṣẹ́ mi nígbà tí ń kó ẹ̀rọ mọ́ àmọ́lẹ́tọ̀ ti ṣèṣẹ́ àkọsí táwọn bẹ́ẹ̀ tẹ̀lé súnmọ́ àgbẹ̀bẹ̀ ẹ̀dàkùn ìyá tẹ̀lé táàbá sì tẹ̀lé fílẹ̀ ọdẹ́ fàwọn tí wọ́n fẹ́ sí lẹ́kún gbàdùn tí wọ́n sì mọ́tò ní pọ́ lẹ́nu láàrin wọn ọdún kọ́ láàrin wọn ọjọ́ bàtà láàrin wọn mọ́ àbí tí ẹ̀rọ ìdàwọ́ fẹ́ ṣòwò tọ́lẹ̀ tó lórí pàbí káwọ́ láàrin ẹ kò dúdú lẹ̀rẹ̀ ti bá ẹ jẹ́ kó gbogbo ọmọ spread tó lẹ́ni kó mọ lọ ẹ má tò ní personal interest let us be sincere inú o ẹ wá níbi ọ̀rọ̀ ọ̀run yìí ẹ fẹ́ láwọn kan náà gbé lóko àwọn kan wá lọ ní mọ́ọ̀kì lásìkò àwọn kan náà máa ti gbé wọ́n fún ọ̀nà tí ní àdínù nígbà tí wọ́n fi ṣùṣọ́ fún wa ni pé sọ́lù ló ká máa rọ àìjù òun ní ẹ̀rọ kí n bẹ̀rẹ̀ sí ní pé òun kì í ìran ìlú yóò pé ẹni tí wọ́n rẹ̀ pé ní kí lásìkò ẹnu mi ọ̀nà àjẹpọ̀ tí wọ́n ń sọ ohun pé lẹ́nu mi náà dúró ní ọ̀rọ̀ yàrá rẹ̀ ìlú àjẹpọ̀ ń tó ọ̀rọ̀ yàrá rẹ̀ pé ìpàrọ̀ tẹ́ Thank you.
Islam fi se ege ni nke tamo ma se wa ten sale e mo gba se o mi lo fi re aye bayi je mo ken ti o se ta re le be ro mo so ka lo de la so se ko wa so lo se mo se so da da wa I mo mo bayi ko mo se di mo ko ni awu jo e se se mo mo la mo mo se ko ni a ta re bi en so ro ba ro ma ti ro ro mo se mo fi se mo so se la se mo ni ya Ibe to ba jade no mi ba ko wa ko se o sa ko mo so ko so le ni ni o
kilo pa lo kan ba ni o ko wole na ni o le o ku na nu o ye ma ba mu du bala o ma ye tete na ye ba na mu o da o ye a zo ko ni ma hal la ya hasu o ma ma mu du wa le ni to ju o wa le ni mu o do si pa si na wa last journal lo ti di imam ahli lo ti di imam ahli sunnati wal jamaa o ti di bawo eyan jo na ka ma be mo ti se ni re lo wa ti mo ise ni re ti o ni eno re bere lo ahmad se mu be baba ri eyan ato na je ri e je ka mo lo so ko ba ti so yi ko bawo de ari eyan ato lo si awa gba gba ba na be lo ru ko o du so gbo ni ato du na mo ti gba we lo bi kan ja bo to won ja an ke afa na la ka afa gba afa la ye ya tarabi si o ni ma àwọn ọdún bá wà máa ń dọ́yìn jíjẹ́ yàtí òun wá lẹ́yìn pépà wọn dáadáa ìfẹ́ṣọ́n nípa ọ̀rọ̀ ọmọ pẹ̀ kọ̀ọ̀rọ̀ láwí ìgbà ní ẹgbẹ́ ní àpò àmọ̀lúkù ẹgbà wí bẹ́ẹ̀ nígbàgbọ́ àwọn òtújọ́ àṣà àmúṣú náà wọ́n bá dún lábúlé ìbìlò fún àmọ̀lúkù àmọ̀lúkù ní kini so lo yi gan omo de pe ni o lo baba mo si tun yo kini se gan baba mi ni yo ni ka bo liwa baba tun ni na yo tun ni ka be se wa ko ti ja gba fa to enu ti ma wa ma du so pa re pe eh eh ko du ni ni ka ti si ni ko du ni ni gan ko fu ye si tele mo ba mo ni se ni to jo ni mo ba mo je ni si o ni se so lo gba gba fa fun ni mo aye si mo ko ni mo amon to o lo je ko ni ni na ó là ń lọ ní pé ní ìdásọ̀rọ̀ ìjà fi wúlé pé ẹmọ́jì àmọ́ ń lọ lápọ̀ sí kíni ó lọ bọ̀ ọlọ́mọ́sọ àmì ìṣẹ̀lẹ̀ àgbò ọlọ́wọ́ àwọn àgbò bí aláàgọ́ máa ṣàtúbọ̀ ṣe àlékún dáadáa ní sáà náà lórí ọ̀rọ̀ ramadan ló fẹ́ ṣe ìbéèrè lórí títẹ̀lẹ̀ bá ṣe gbà ní ọdún sí torí à ń gbọ́ à ń rí káàkiri sí pé àwọn kan ti ń stand still wọ́n ti ń wò pé òkè wọn jọ báyìí ní a máa bẹ̀rẹ̀ ramadan èso rẹ pé afẹ́ kẹ bá ṣàlàyé ìgbà ogọ́ ni báwo ni sunnah nabi sallallahu alaihi wasallam báwo lè ṣe ṣàlàyé fún wa wípé ká bẹ̀rẹ̀ ramadan ale wa muhammad sallallahu alaihi wasallam ala bi sumu wa aftiru liqiyat wa suku ala bi de ba taru e be rusu e ba de be tu ba lo e be rusu kola te ba be si she hajj e to ri be rusu ni bi riwaya kana tuwa ni fa il gumba alaykum fi riwaya min ugbi alaykum bi ni yosu ni ba ti gaga ba ko ni lati mari fa akmilu al iddata e ka sha'ban ni ko pe sunna annabi sunna ti annabi sunna annabi ni e ka sha'ban ko be ni o ke ba ti but anto ko káwá ní tọ̀báwà tí wá wò ó pẹ̀lú astronomy calculation o àwá wò láwá wò bọ́ o àwá rí pé ìjọ báyìí oṣù òde ìjọ́jọ́ náà àbí ìjọ báyìí oṣù gbọ́dọ̀ us gbọ́dọ̀ rí ìjọ náà calculation náà rí tọ́rọjọ́ náà ti tó àbí ẹ̀kọ́jọ́ náà ìjánu tá a lò yìí ṣe bẹ láti wà nábì àbí òun máa bẹ ẹbẹ ṣó wà láti wà nábì dọ́là bí ó wà àbábọ̀ ti wà ànẹ́bí ò dàrẹ́ ìdára mùsùlùmí sílẹ̀ tó ló dàrẹ́ ti wá sí onídá àbá ti rọ́sù kí ló dá ṣe láta ṣàràbá ànẹ́bí lọ ọdún náà wájú màdínà ànẹ́bí dé màdínà lọ́dún kejì làwọn ẹ̀rọ mọ̀dọ́rùn ti gbọ́ra rẹ̀ ànẹ́bí gba mọ̀dọ́rùn lọ́dún yìí ó gba lọ́dún kẹta ó gba lọ́dún kẹrin ó gba ti káàmì ó gba ti kẹfà ó gba ti kejì ti kẹjọ ó gba ọ̀rọ̀ mọ̀dọ́rùn tá ànẹ́bí gbà ànẹ́bí ò gbójú ní oṣù báyìí ànẹ́bí ò sì ẹ́fà mọ́jọ́lẹ̀ kó o lọ ti ṣe gbogbo ọjọ́ tí ṣáà bá ní bá tó 229 ló ń tàwọn sáré sí
ẹmọ lọ ìwọ̀ oṣù tàbá tó wá gbé tàbá láwọn rí tí wọ́n ti rí ọ̀yá bọ́ọ̀ bá rí ẹ̀ka ṣàbá àpòpọ̀ rẹ̀ kódà wọ́n tó kàn ti ṣẹlẹ̀ rí wọ́n rí ní gbòòrò màdínà ó fi ẹnu ọgbọ́n sọ́tọ̀ kejì àwọn ará abúlé kan náà wá gbé ẹ̀yìn bẹ̀rẹ̀ àwọn àwọn mọ̀ oṣù ní àná wọ́n ti bẹ̀rẹ̀ ẹ̀ ní oṣù bọ̀ ẹ̀yẹ kéde bá yóò ẹni wọ́n ti rí nígbà wọn abúlé nìlé ànábìlẹ̀ o gbogbo ẹni tó náà bá mọ̀ pé òun fẹ́ sọ́ra àwọn di ìtọ́rọ̀ wọn bá sọ ọ́ dì í àjẹmọ́ kí ni kó ṣe ó tẹ̀lé àmì muhammad sọ̀rọ̀ tẹ́lẹ̀ bá gbé láàrín kalẹ̀ bóun ti mọ mú ọdún lòdù bóun ti mọ mọ́ lọ́dún lọ́dún ọdún ẹfílẹ̀ ẹsẹ̀ kí ni lẹ́wọ́ ẹfílẹ̀ àmì ẹ̀rọ dání láti wọ ṣòroró àmẹ́rù bí bẹ ẹni a bá ti torí ìdí náà ìwọta gbé wọn kalẹ̀ fún ni pé òwò la fẹ́ kí ni tí ló sáà fi mọ ìbẹ̀rẹ̀ láwùjọ kan kò sí dẹ́ẹ̀lì ṣe o kò sí dẹ́ẹ̀lì ṣe o ẹ bá àpárí rẹ̀ bí bẹ́ẹ̀ lọ sí ọ̀dà bí ẹ̀ kódà ẹ bá àwọn ẹgbẹ́ wọn rẹ̀ ẹran ọlọ́pàá tó mọ̀ sí náà fún àwọn ọmọ kú lọ ó sì mọ̀ fà sí ibi sí náà torí pé ta ti so pé kí n ta gbé rẹ̀ fún ẹ má kò sùn ní Ǹjẹ́ ó rọrùn bẹ́ẹ̀ ká ṣe tó bá ẹ̀sìn mú bẹ́ẹ̀ a lè ọ̀dọ̀ aṣọ mi gẹ́gẹ́ bí ba ṣe máa ń dísáìn àwọn ìmáàrún náà ti ta àwọn kan tí wọ́n máa ń dísáìn kàkà lórí mídíà wọ́n kò oríṣiríṣi àwọn akọ̀ àti ìfẹ́ nídìí ṣà àkọ́kọ́ ní ẹ̀kejì àwọn akọ́tẹ́ pé a máa ń láfara ti wọ́ṣẹ́ tá à ń tọ́sà tàbá ń lọ sí ibi iṣẹ́ àdèmàrà àdèmọ̀ tó ní lọ́pọ̀lọpọ̀ bá ń gbà mí kíyàn fẹ́ sọ̀rọ̀ fún sẹ́lù mi sọ ìjọ tó bá yàn náà yẹn lè. ọlọ́gbọ́nà wa ni ayé nìkan ti wọn àwọn akọlẹ́ akúnà ọ̀rọ̀ ẹ̀ ṣe òun ọlọ́pọ̀ pàṣẹ ni wa o ẹ̀ ṣe àmú nìkan ti wọn kò ṣe sí ọ. Ó ti wọ́n. Ó ti ṣe àgbéjọ wọn. Ti wọ́n. Ìdí ìwọ̀n ni pé nígbà tó wá wọ̀nyí, àwọn tẹ́lọ̀ tó wá pọ̀ ní sí. Ìjà níbẹ̀ kí wọ́n máa bá wa ìjáàbò àfọmọ ìgbé lọ sáàyè nǹkan. Ṣé ìgbé la bá ti wọ̀ jáàbò àti àti wọ́n ọ̀rọ̀ tó máa ṣe. Àwọn akọ́lọ̀ wọn láti ara wọn. Ìdílé ìwọlé àbúrò wọlé. Ó yẹ kó wọlé tó bá ṣe pé abojú wa náà. Àmọ́ kí ni yóò kọ́ láì fìgbà tí obìnrin lè fi wọlé tayẹyẹ? Ó ní pé nínú bá jẹ́ ẹ̀rọ tó de ìmọ́ra obìnrin, wọ́n pe kéré kan ní ìlèbá ṣoṣo rọ̀. Kí ni àpéjọ rọ̀? Ìjọ́ pé ìlèbá ṣoṣo rọ̀ ni pé ìmọ́ra nínú bá jẹ́ ẹ̀rọ tó de ìjábọ̀ obìnrin, obìnrin ò gbọ́dọ̀ wọ tí yóò jẹ́ fún wọn dáyàtọ̀ láàrin àwọn ẹgbẹ́. Á kìyàn lọ́rọ̀ mi nìyẹn. Obìnrin ò gbọ́dọ̀ nímọ̀ra kan. Tí o gbé kaba ti rí báyìí, ó bá dùn àwọn ìlú. Àwọn bá dùn àwọn ìlú gbàgbá àwọn ọmọ ayélujára àwọn ìkan ní ọdún ìkan wọn. Ìjọ tí ìmúra yìí bá sì wà nílẹ̀ fún báyìí ẹ̀ kò tọ̀. Èmi náà lóbi láwùjọ ti wà yìí, àwọn onílé kan kò díẹ̀ wà yìí ní ìsinmi orí àtẹ̀kọ̀. Ìdájọ́ tó wọ bẹ́ẹ̀. Mo lè máa ń kọ́ àwọn lectures táwọn lọ irú ìkọ́ọ̀bù yìí ti ń wà àwọn ọmọ ẹ̀tọ́ yẹn o ti wà àwọn oye tí ń wà yẹn ẹ̀mọ̀ ni pé láàrin tó bá yẹpọ̀ àwọn obìnrin bí ẹgbẹ̀rún náà àtẹ̀bí á méjì lẹ́yìn àwọn méjì ni tó bá yá àwọn yóò dá ọmọ pé àwọn ẹlẹ́yà méjì kan lọ́mọ wọn ní ìkọ́ọ̀bù wa ni láàbù wa ṣèkà á wò pé nígbà tó sì wà nínú lẹ́wù yìí ó máa dá kóbìnrin sí àwọn ẹgbẹ̀ Ogun ti wọ̀nù ọgbọ́n ti gbà
ẹ̀fún bá ti ní fọ́lọ́wá tí wọ́n dáa níbẹ̀rẹ̀ tí wọ́n bá ti wọ́n ti ń wọ́tọ́ tí ń wọ́tọ́ àfi dẹ́nì kan mọ̀ yàtọ̀ sí í bọ̀ lọ́wọ́ báyìí wọ́n wá nǹkan àná ní tó sì ràn sí mi ni pé ó fẹ́ mọ ẹjọ́ ìbá sún ìṣòro ìbá àti ní àwọn ọmọ mẹ tí àwọn ọmọ wọ kínní nígbà mo fi nílé kí olórí wọ́n sáyìn àwọn ẹni káàmù sọ 2013 ẹni kan náà tó wá lè fi wá bẹ́ẹ̀ ó lè kán wọn ní gbogbo èkó ìṣòro ẹ ní pé ijó tó bá lọ ẹni lẹ́kọ̀ọ́ tó bá lọ báyìí bá ti rí bẹ́ẹ̀ á ó mú òkèlè ló wá lọ́sọ̀ yìí báyìí lè fi ó kọ́kèjì ẹ̀yìn ní ọ̀rọ̀ náà ni nípa tó ṣòro rẹ̀ nípa ìwọ̀n ìṣòro ẹ̀yìn kan tí mo gbó ṣòro bọ́dà ẹ̀dẹ́ wọn wá rí pé mo ti wá àwọn ìkan tí mo lè yí obìnrin kan bí a méjì mẹ́ta tó kí ni yóò tí ì pọ̀ káwọn obìnrin wa ká sì jọ ọlọ́run bọ̀ bàṣírí àwọn dẹ́nà sí kọ́ni kẹ́ra 3 layers ẹ máa ra 2 layers náà ẹ̀yìn mọ̀ ẹjọ́ ẹ máa ra 1 layer ebi kẹ́ ti bójú yìí ni ìbọ̀ wa ẹ máa ra 1 layer o yóò bò ó pẹ́ ti bò ó ní ọ̀hánjẹ́ lọ́sì bá ṣùnà níparí nínú ogun tí èèyàn máa ń lọ àwọn ilé kan kan pọ̀ ẹ̀yìn dàgbà mọ̀ àṣàṣà pẹ̀lú fún sọ ẹ̀yìn ara fún sọ àwọn tó sì júlẹ̀ pọ̀ bíi ẹja ti wá sí fún nígbà tábà tó padà wá gbà bí abẹ́bóyìn nìkan ọgbọ̀n ti gbogbo rẹ̀ wọ́n ti rí tọ̀ ọ̀dá lọ́rùn èmi náà ti gbọ́ tọ̀ ọlọ́run bá ṣe rọrùn bẹ́ẹ̀ ṣe ní kófì lórí rẹ̀ kọ́ ọ̀láyọ̀ pàlà bẹ́ẹ̀ ó mú kiri wá dẹ̀ máa àpọ́nlé ní kófì ọlọ́run ti gbà bí ìyá àti gbọ́dẹ̀ mi fún ilé àti wà ní wàbà ní àti wà ní sá yóò dé ìlà alẹ́ yìí nínú ìjà láàrin yìí láàrin ìka adìmọ̀ ayé ọ̀rọ̀ ná fàlà yìí kò dáyé ọlọ́run bá ṣe ọ̀rọ̀ fún àwọn ọmọ wa àwọn obìnrin tí ó ti mọ̀ lórí kan ọlọ́run bá àlá ṣe ọ̀rọ̀ fún àyà kan yóò àwọn obìnrin gbà fẹ́lẹ́ sí ẹ̀mí pẹ̀lú ẹ̀sìn sí ìbúrẹ̀ àwọn obìnrin gbà fẹ́ gbẹ̀sẹ̀ pẹ̀lú ẹ̀sìn sí ìbúrẹ̀ wọ́n ti àpá ìdí wájú ọlọ́dún ọ̀gbẹ́dà kìlá àmà bóyá bá wàá bá àtọ́ nílé tọ́ọ̀bù wájú ọ̀rọ̀ owó ráìtì ṣáà àdúgbò lè jẹ́ bẹ̀rẹ̀ tó ní bẹ́ẹ̀ ọ̀kan lòdúdú náà méjèèjì yẹn kò lè jẹ́ méjèèjì ẹ̀yọ̀ ọ̀kan lòdúdú báwọn bá ti ń fa mọ́ra ọlọ́dún tọ́ọ̀bà mọ́ra níwájú ọlọ́run ọlọ́ ẹni tí ò lò ó lè mọ́lẹ̀ jọ ọrọ̀ òwò torí pé tí ò bá ti fìfẹ́ ló ṣe é àmọ́ oró padà wà ti ṣàpẹ́jẹ́ pé àti mú kí ìdá dìbò ilé ayé àti mò ṣe kí ni àti kò gbẹ́sẹ̀ rẹ̀ bẹ́ẹ̀ náà ló lè ṣẹlẹ̀ ní otherwise náà ò orògbé báyìí àmọ́ gbogbo àfá àkọ́kọ́ kíkì ìṣíwájú ní fún ìmọ̀ tá a mọ́ nílára wọn ni pé àwọn ìyàwó wọn mọ́ ní inú àpá àpò jagun nìkan bí sọ̀rọ̀ ẹ̀yìn náà nínú ìṣègùn náà fún ọ̀pọ̀ ìṣòro dé àgbà rẹ̀ nínú ọ̀pọ̀ ìṣòro fún ìjà gbà sí kánáà àpá àfẹ́ fún wọ́ṣẹ́fẹ́ ẹni ọmọ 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 nìkan bí síwájú gbogbo ìyàwó rẹ̀ ọdún nìkan gbogbo ọmọ rẹ̀ ọdún nìkan gbogbo ilé rẹ̀ ọdún nìkan ó sì sọ pé nìkan bí síwájú kódà àwọn ọmọ géwù rẹ̀ ó ní káwọn ìyàwó wọn kọmọ ọdún nìkan àgbà rẹ̀ ẹ̀ kí wàá àmọ́ bí ìbẹ̀rù ọlọ́run bèèrè náà dé ìyàwó mi ò gbọ́dọ̀ sí júlẹ̀ wọn bí ò gbọ́dọ̀ sí júlẹ̀ ẹgbà lágbà pé bíbí dẹ̀rù ọlọ́run máa ń gbá ẹ̀dẹ́ ni kí ìyàwó èèyàn ṣe kí wọn kò fojú wọ́n gbà pé ìbẹ̀rù ọlọ́run ọmọ èèyàn tó tán yẹ́ ìyàwó ìṣe ní òbí ní gbojú ẹ̀yìn wọn wá ìmọ̀ ní ọlọ́run ló fún ara ẹ má jẹ́ wọ́n pàṣẹ o àwọn àtàwọn ló sì ní sí wà sí ẹ̀pà fún un abẹ́dá fún nígbà tó bá ti dìbò yìí oṣù tí ó bọ̀ sunday sunday ti ń bọ̀ iṣẹ́ àwọn àgbọ̀wọ̀ lọ́rùn abẹ́fífẹ́ ta sí gbòlùkọ kẹ́ẹ̀kọ́ mi náà wàá dùn gbọ́ pẹ́pẹ́ mi náà màá sì wọ́n sí òkè náà bá kílè fún ìgbà àwọn ọmọdé ẹ̀ka bá wà àwọn ọkùnrin ní wọ́n ṣẹ́ẹ̀tì lọ síbi iṣẹ́ náà fi hàkí ìkọ̀ kárọ̀kọ̀rọ̀ ìbáwí adáfi nǹkan máa tẹ̀sí òkè gbé ayélujára àwọn àlùfá tí wọ́n ní ìlú ìtẹ́láwọ̀ ń sọ débíyá ìmúra kìbí ní tí wọ́n sì mọ́ pàtó ìṣẹ́ lórí àmọ́ ìmúra kìbí ní lóòótọ́ aṣọ àwọn tí wọ́n gbé wá lò ànábì ìrọ̀rùn ẹ̀ láti ọ̀pẹ̀sẹ̀ ẹ̀ ànábì ìrọ̀rùn ṣùgbọ́n adé ìfipá ń tàṣà bá àbẹ̀ fún omi ọ̀rọ̀ àmì mi yíò tó bá jẹ́ débi nǹkan tán fi ń ṣẹ̀sìn níbi tábà fi ń ṣẹ̀sìn
But in Qatar, that is yes, yeah. And I want more shirt, one more trousers, one more coat. Some in shirts in me, about to be more naturally. So, Kabi Mura, who see, I'm not about to want more for no lucky seeker. I will go to my world. I'm about to go to work. Now, I'm not very political. I'm not as good. I'm not going to be able to see that one. Emma, where you go? Kino Sinai. Shari Babara, must be a good. I'm not going to be a good one. So, I'm going to go to the hospital.
Ah, when you saw that down, no more back. Do it. I said, it's